Olorire bi Tayese of UK. Bẹ́ẹ̀ni bàbá, ẹ ká lẹ́sà. You are blessed. You are blessed. Kò ní bàjẹ́ bàbá. You know my name? Bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Peter Fatomilola ifá ọmọ awo. Kò ní bàjẹ́. O ní gbé ṣáájú. Àmì bàbá, àmì, àmì. Akóre bọ̀ wálé. Àmì bàbá, àmì, àmì, àmì. Tọ́nù ọmọ wa ikú lójú ọwọ́ tẹsẹ̀, ikú lójú ẹsẹ̀, ọmọ ìtọwọ́ oníkọlà kú. O ní rá mọ́ wa lọ́wọ́. Àmì bàbá, kò ní bàjẹ́ o. Ire. Ire, ire, kò ní bàjẹ́. Kò ní bàjẹ́.